ẹ má tàn wá mọ́, Afẹ́nifẹ́re kì í ṣẹgbẹ́ gbogbo ọmọ Yorùbá. Béèyàn bá jójúlówó ọmọ Yorùbá níbikíbi lágbàáyé báyìí, kò sóhun tí ó bá tọ̀hún jẹ́jẹ̀sín àti yẹ̀yẹ́ táwọn tí wọ́n pera wọn lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re ń fira wọn ṣe lọ. Ohun tó burú ń bẹ̀ tiẹ̀ ni pé àwọn tó wà nídìí ìbàjẹ́ yìí kò mọ̀ pé Yorùbá làwọn fi ń ṣe yẹ̀yẹ́, táwọn ń tàbùkù lójú gbogbo ayé, lójú ara wọn. Wọ́n rò pé nǹkan tó dáa làwọn ń ṣe ni. Ó mà ṣe o. Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re táwọn ọmọ Yorùbá ti ń wò gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí ó kó wọn délẹ̀ lérí. Àwọn kan sì torí ìjẹkújẹ tiwọn, àwọn míì torí ìlàkàkà kí wọ́n lè jẹ́ èèyàn tàbí káyé lè gborúkọ wọn, wọ́n sì lẹ́gbẹ́ náà fọ́ pátápátá. Bó bá jẹ́ wọ́n lù ú fọ́ lásán ni, ìbá dára. Torúkọ Yorùbá tí wọ́n ń bàjẹ́ yìí, tí Yorùbá tí wọ́n ń sọdọ̀ níranù lójú gbogbo ayé yìí nìkan ni ò dáa. Lọ́sẹ̀ tó kọjá yìí, àwọn Afẹ́nifẹ́re ṣèpàdé tí wọ́n lù ú Jẹ̀bú nílé olóyè Adébánjọ. Wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó wù wọ́n sì fẹnu ìpàdé wọn jóná. Ṣùgbọ́n kíá làwọn míì jáde, àwọn náà l'Afẹ́nifẹ́re làwọn. Wọ́n ní ìsọkúsọ làwọn tí wọ́n jókòó lé Adébánjọ sọ lẹ́nu. Wọ́n sì tako gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀. Ǹjẹ́ ẹ mọ ohun tó burú nú ọ̀rọ̀ yìí? Olóyè Ṣọlá Ẹbíṣèéní tó kọ̀wé lórúkọ ìpàdé Afẹ́nifẹ́re lákọ̀wé ẹgbẹ́ náà. Olóyè Kọ́lé Ọmọlolú tó kọ̀wé taka Adébánjọ àtẹgbẹ́ rẹ̀ lákọ̀wé sáré pẹgbẹ́ f'Afẹ́nifẹ́re. Àdúgbò kan náà làwọn méjèèjì ti jọ wá ìpínlẹ̀ Oǹdó. Ìgbà kan sì wà tó jẹ́ látàárọ̀ ṣúlẹ̀ làwọn méjèèjì ó jọ jókòó sílé Adébánjọ. Àwọn yìí pẹ̀lú àwọn míì náà ni wọ́n jọ fẹnu kò p'Adébánjọ lólórí ẹgbẹ́ náà báyìí, tí wọ́n sì pariwo fáyé pé bàbá Fáṣọ̀rántì ti fẹ̀yìntì nítorí ọjọ́ orí ẹ̀. Wọ́n jọ ń wọlé, wọ́n jọ ń jáde ni. Kó tó di póṣèlú 2023 yìí wá tirẹ́là gbàre wọn kọjá. Àwọn méjèèjì wọn ti wà nítòsí 70 ọdún o. Bó bá sì jẹ́ níbi tí nǹkan ti dáa ni, lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n ń ṣe. Àti bàbá Fáṣọ̀rántì ni o, àti bàbá Adébánjọ ni o, pẹ̀lú àwọn ọmọlẹ́yìn wọn. Olóṣèlú paraku gbogbo wọn. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn bàbá yìí fẹ́ràn ẹ̀tàn. Wọ́n á sì fẹ́ máa tan gbogbo ìran Yorùbá jẹ. Kàkà kí wọ́n pera wọn lólóṣèlú tó ń forúkọ Yorùbá ṣòṣèlú ẹ̀jẹ̀ jẹ́. Wọ́n láwọn àgbààgbà Yorùbá làwọn. Yorùbá làwọn ń jà fún. Bẹ́ẹ̀ irọ́ tó jìnnà sóòótọ́ lèyí. Olóṣèlú paraku làwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Kò sì sẹ́ni tó wà ńbẹ̀ tí ò tí ì dupò òṣèlú rí, tàbí tó fẹ́ dupò òṣèlú, tàbí kó jọ̀rẹ́ àwọn tó fẹ́ dupò. Ohun tí wọ́n wá ń tan Yorùbá sí ni òye èèyàn, tí wọ́n láwọn kì í ṣòṣèlú. Ìjà Yorùbá làwọn ń jà, tí wọ́n sì padà fàràn kàn. Ẹ̀tanú ìjà òṣèlú wọn sọ Yorùbá tí wọ́n láwọn ń jà fún lẹ́nu, tàbí kí wọ́n borúkọ Yorùbá ọ̀hún jẹ́ pátá. Bí bàbá Adébánjọ bá sọ̀rọ̀ jáde lónìí, tí Kọ́lá Ọmọlolú bá jókòó síbì kan tó ń tako bàbá náà, gbogbo ẹni tó bá màjọṣe láàrin òun àti bàbá yìí ó mìírí títì ni. Yóò sì wòye bí nǹkan ṣe bàjẹ́ fún Yorùbá tó. Tàbí táwọn kan bá sọ̀rọ̀ lórúkọ bàbá Fáṣọ̀rántì, tẹ́bíṣèéní bá ní sọkúsọ ni, téèyàn sì mọ̀ pọ́mọ lójú Fáṣọ̀rántì ni. Báwo ń rú ọ̀rọ̀ bí ò ṣe ní bà nínú jẹ́? Kò sí sóhun tó fa gbogbo ọ̀rọ̀ yìí ju pé àtàfẹ́nifẹ́re ọ̀tún, àtàfẹ́nifẹ́re òsì. Òṣèlú ni gbogbo wọn ń ṣe. Ìjà òṣèlú ni wọ́n ń jà. Kì í ṣèjà Yorùbá tàbí ìlọsíwájú ilẹ̀ Yorùbá rárá. Kálukú wọn fẹ́ sọ̀pọ́ọ̀tì àwọn èèyàn tiwọn ni. Bàbá Adébánjọ pẹ̀lú àwọn èèyàn tiẹ̀ fẹ́ dúró sẹ́yìn Òbí. Fáṣọ̀rántì àtàwọn èèyàn tiẹ̀ sì fẹ́ wà lẹ́yìn Tinubu. Kò sóhun tó burú nú eléyìí rárá. Èyí tí ò dáa ni káwọn èèyàn náà ṣe bẹ́ẹ̀ tán, kí wọ́n wá máa forúkọ Yorùbá tajà, kí wọ́n máa forúkọ Yorùbá jẹun págbààgbà Yorùbá làwọn. Ọ̀rọ̀ táwọn bá sọ lábẹ́gẹ́, ta ní fi wọ́n ṣàgbààgbà Yorùbá? Agbo olóṣèlú ilẹ̀ Yorùbá ni wọ́n o, kò jù bẹ́ẹ̀ lọ. Àbádé Òjó Èlísádé wà nú Afẹ́nifẹ́re ni. Abẹ́lí Gánsà Ọ̀kọ̀yà, Àbíwọlé Ṣóyínká, Adébútú Kẹ̀ṣìntìn wà ńbẹ̀ ni. Àbáfẹ́ Babalọ́lá, tàbí Kọ́lá Dáìsí, tàbí Bọ́lájí Akínyẹmí, Abálàní Akínríàdé, Abọ́ọ̀ni tàbáláàfin, tàbówó òbòkun ilẹ̀ Ìjẹ̀ṣà, tàbọ̀ràngún Léèlà. Jìbìtì gbáà ni káwọn kan kóra wọn jọ, kí wọ́n máa forúkọ Yorùbá jẹun ìdí òṣèlú, kí wọ́n sì máa pariwo páwọn làgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn làwọn ń ṣojú ìran Yorùbá, àwọn sì lè sọ̀rọ̀ lórúkọ wọn. Ìjà dé nítorí àwọn kan fẹ́ tẹ̀lé Òbí, táwọn kan fẹ́ tẹ̀lé Tinubu. Ogunlọ́gọ̀ àwọn ọmọ Yorùbá tí wọn ò wá ṣòṣèlú rárá ńkọ́? Àbáwọn míì tí wọ́n tẹ̀ l'Átìkù, ṣé wọ́n bá àwọn Afẹ́nifẹ́re Òbí àtàfẹ́nifẹ́re Tinubu yìí ń ṣẹ́ ni?
Nínú gbogbo wọn, bàbá Adébánjọ nìkan ló lóòótọ́ ǹdí ọ̀rọ̀ yìí, nítorí gbogbo ìgbà ló ń sọ pé Afẹ́nifẹ́re kì í ṣe ti gbogbo ọmọ Yorùbá, táwọn olóṣèlú Awólọ́wọ̀ ni. Bẹ́ẹ̀ gbogbo Yorùbá kọ́ ló tẹ̀lé Awólọ́wọ̀ ńgbà ayé ẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́mọdé àárín wọn tó fẹ́ forúkọ Afẹ́nifẹ́re wápò tàbí kọ́ńtíráàtì kì í yé parọ́ pẹ́gbẹ́ tí gbogbo ọmọ Yorùbá ń ṣe, ẹgbẹ́ tí gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ wà láfẹ́nifẹ́re. Bó bá jẹ́ pé ọmọ Yorùbá ni lóòótọ́, ǹjẹ́ jàjàkú akátá báyìí lè máa ṣẹlẹ̀ láàrin wọn? Ẹ wò ó, ẹ lọ jókòó jẹun, kẹ̀sì yéé tàn wá. Afẹ́nifẹ́re kì í ṣẹgbẹ́ àwọn àgbà Yorùbá, ẹgbẹ́ àwọn olóṣèlú kan láàrin wa ni. Bẹ́ẹ̀ bá fẹ́ bára yín jà, ẹ bára yín jà dáadáa, ṣùgbọ́n ẹ má bà Yorùbá lórúkọ jẹ́. Ẹ má sọ Yorùbá lórúkọ ẹ̀yà tí ò lérò, ẹ̀yà tí ò ní láárí. Ẹ ṣòṣèlú yín síwájú. Àbẹ̀wò nǹkan tànkàntàn báyìí pàápàá. Ó ṣojú mi kòró nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.